àwọn èwe ìwòyí, ìwọ ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin mi, ohun owó rẹ ò tó, má ṣe fi gọ̀ọ̀gọ̀ fà á, má ṣe kún ẹgbẹ́kẹ́gbẹ́, nítorí ẹgbẹ́kẹ́gbẹ́ a máa ba ìwà rere jẹ́. Aláṣọ àlà kì í bá elépo ṣọ̀rẹ́. Má ṣe bá ọmọkọ́mọ rìn, èyí tó lè mú ọgbọ́n owó lọ́wọ́ agbénipa tàbí gba àbẹ̀tẹ́lẹ̀ fún ohunkóhun. Pa òfin ìlú mọ́ nítorí àwọn agbófinró, kí o má fi aṣọ péńpé roko ọba, kí o má fi ìgbà èwe rẹ lùgbà nínú ẹ̀wọ̀n. Bá ọmọ tí olú ìwà bí ṣọ̀rẹ́. Ẹgbẹ́ òkùnkùn kì í ṣe ẹgbẹ́ àmúyangàn. Má ṣe bá wọn lọ́wọ́ nínú rẹ̀. Ó dájú pé ọjọ́ ọ̀la rẹ yóò dára níwọ̀n ìgbà tí o bá tẹpá mọ́ṣẹ́. Ọ̀dọ́ mi ọ̀wọ́n, má ṣe mu ọtí líle. Sìgá mímu kò ṣe ara rẹ lóore. Má ṣe lọ́wọ́ nínú egbòogi olóró, kí ẹ̀mí rẹ lè gùn lókè èèpẹ̀. Tẹpá mọ́ṣẹ́ kí ìwọ náà lè di ẹni ayé ń wárí fún. Àbọ̀ ọ̀rọ̀ lásán fọ́mọlúàbí, tó bá dénú rẹ̀ ńkọ́ yóò dodidi.